Reverend Tayo lómi ṣọjọ́ ìbí lónìí o. Reverend Tayo Okubote lómi ṣọjọ́ ìbí nínú àlàáfíà ara. Aya rere tọ́lọ́run fún ọ lónìí ń bá ọ délùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ìjẹ̀bú, ọmọ aláàrẹ̀, ọmọ Awùjalẹ̀, ọmọ Arọ̀jòyè, ọmọ Alágẹmọ Ògún wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ aládìyẹ ògógó maga o, ọmọ adìyẹ bàlókùn omélele, ara òrokùn ara òradìyẹ, ọmọ onígbò mádé, ọmọ onígbò máwọ̀, onígbò àjòjì má gbọ́dọ̀ wọbẹ̀, àjòjì tó bá wọ gbòòrò kó dẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè níwá o, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé o, òrìṣà dẹ́ǹdà bí onílé yìí ni wọ́n fi ń pe Ìjẹ̀bú owó. Kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, ìtọ́ Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó ni. K'Ẹlẹ́dùmarè má fọwọ́ wọ́n ẹnìkankan wa láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Happy birthday to you, Reverend Tayo. Happy birthday to you. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara. Ọdọọdún làárọ̀ rógbó o. Ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ. Ọdọọdún ló máa bẹ̀rẹ̀. Láṣẹ Ẹlẹ́dùmarè ọba. O ò ní báwọn fọwọ́ gbòkú aya sí. O ò ní gbòkú ọmọ sí. Lọ́lá Ẹlẹ́dùmarè ọba.